Mojúbà Olódùmarè olùdáyé aṣẹ̀dá ọ̀run. Mojúbà Ọ̀rúnmìlà Ifá olókun asọ̀rọ̀dayọ̀ àti gbogbo àwọn òrìṣà tó kù. Mo kí wa wípé a kú dédé àkókò yìí o. Mo wá láti fún wa ní ọ̀rọ̀ ìṣítí. Ọ̀rọ̀ ìṣítí tòní ó dá lórí wípé kí a má ṣe rora wa pin. Ọ̀pọ̀lọpọ̀ tí ò bá ti lówó lọ́wọ́ yóò ti rora ẹ̀ pin. Ọ̀pọ̀lọpọ̀ tí ò bá róúnjẹ jẹ yóò rora ẹ̀ pin. Ọ̀pọ̀lọpọ̀ tí ẹ̀ ń ṣe débi wípé wọ́n fẹ́ lọ pokùnso. Ẹlòmíràn yóò fẹ́ lọ gbóògùn jẹ. Ẹni tí ó bá ń ṣerú yẹn kò ní ìgbàgbọ́. Ẹni tí ó bá ro ara rẹ̀ pin kò mọ nǹkan tí ó gbé dání. Ọ̀pọ̀lọpọ̀ gan máa ń wò wípé àbí ìṣẹ̀ṣe tó ń ṣe àbí kò gbé òun ni. Ó gbúdọ̀ rò bẹ́ẹ̀. Ìgbàgbọ́ rẹ ó gbọ́dọ̀ kún nínú Olódùmarè. Ìgbàgbọ́ rẹ gbọ́dọ̀ kún nínú nǹkan tó gbé dání. Nínú odù Ifá mímọ́, à ń pe odù yẹn ní odù ìwẹ̀yìn. Arákùnrin kan wà ńbẹ̀, ìnagijẹ rẹ̀ ń jẹ́ ẹni tí kò ṣetán kú. Ó ti dára fún rí, nígbà tó yá nǹkan tó wá padà sẹ́yìn fún. Ó wá wò ó wípé òun ò ní rora òun pẹ́, yóò tún ṣe padà dára. Àwọn ènìyàn, àwọn ọ̀rẹ́, àwọn alágbogbo kan sá fún un. Wọ́n ní wípé àwọn ò fẹ́ kó kó òṣì tiẹ̀ kó kóra wọn. Débi wípé àwọn ọ̀rẹ́ rẹ̀ sọ fún pé lọ ṣe bí ọkùnrin, ìyẹn ni wípé kó lọ pa ara rẹ̀. Ṣé ẹ ti rí ìmọ̀ràn òdì tí wọ́n ń gbà? Ṣùgbọ́n ó ní ìgbàgbọ́ wípé yóò sì padà dára. Ó lóun ò lè para òun torí wípé òun ò tíì ṣetán ikú. Ìdí nìyí tí wọ́n fi àlàjẹ rẹ̀ sọ ẹni tí kò ṣetán ikú. Wọ́n máa ń yín mú sí i, wọ́n fi ń ṣe yẹ̀yẹ́. Odù Ifá yẹn, ẹ̀yin ọ̀rọ̀ náà tí fágbà tó fi jẹ́ bẹ́ẹ̀. Ó ní ìgbẹ̀yìn ayé òdùmọ̀ ló dífá fún ẹni tí kò ṣetán ikú. Ẹni tí kò ṣetán ikú ló dífá fún wọn nílùú obìnrin. Níbi àjòjì gbòdògbò pé ń pàṣẹ àìlára ló dífá fájòjì gbòdògbò tí ó lọ rèé bá wọn múlẹ̀ ibùdó níbú olúwẹ̀rí. Odù Ifá yẹn, ẹni tí kò ṣetán ikú yìí kò sí kan tí wọ́n sọ fún tán. Ó ní rárá, ó ní yóò tún ṣe padà dára. Ká má fọ̀rọ̀ gùn, wọ́n wá lọ parọ́ mọ́ nínú ìlú wípé ìwọ tó lóye ṣetán kú, nígbà tá a bá parọ́ mọ́ ọ. Àmọ́ wọ́n sì ti dáfá fún wọn tẹ́lẹ̀ wípé ẹni tí ó jọba ìlú yẹn pé àjòjì ni kí wọ́n mọ̀ retí rẹ̀. Lábà lọ bí àwọn aláwo, lábà sọ Ifá wá pé àlejò tá à ń retí náà rèé, ẹ̀lọ́mú sórí ìtẹ́ ló bá di ọba. Ìlú yẹn wá jẹ́ ìlú tó jẹ́ pé òun ló tóbi jù lágbègbè. Gbogbo àwọn ìlú kéékèèké tó kù wọ́n wá ń forí balẹ̀ fún ọba yẹn wá ń kí. Ìlú ibi tí wọ́n ti jù sí omi, ọba ìlú wọn náà kúrò lẹ́yìn, wọ́n wá kí ọba tuntun nílùúbìnrin. Bí ẹni tí kò ṣetán kó ṣe rí wọn báyìí, ó ló tiẹ̀ dá, ó ní kí wọ́n dá wọn dúró. Ó ní ìjẹ́ wọ́n mọ òun, wọ́n wò títí. Àwọn kan mọ̀ ṣùgbọ́n wọ́n fi rọrọ. Kábíyèsí àwọn òmọ̀yìn olùdá oníyẹ̀ mọ̀ ní ìsìn. Ó ní òun ẹni tí kò ṣetán kú rèé. Ó ní ṣe bí òun máa ń sọ fún yín nígbà yẹn pé ìgbẹ̀yìn ayé òdùmọ̀. Ló wá ní ẹ wá wo bí tó rí gbé òun dé ní ìsìn pé òun sọ pé yóò ti padà dára fún òun, pé ẹni kò ń lọ para òun nígbà yẹn òun ò tí ì ṣetán kú, pé ẹ tún gbé òun sínú kó ṣe dùn sínú omi. Síbẹ̀síbẹ̀ náà alààyè máa ní òun. Ó wá ní ẹ̀yin o ẹ̀rí bí bàbá náà bó ṣe ṣe wúré pé Fá ni wọ́n ní báwọn ló ṣe ń pè é. Ó ní ìgbẹ̀yìn ayé òdùmọ̀ ló dífá fẹ́ni tí kò ṣetán kú. Ẹni tí kò ṣetán kú ló dífá fún wọn nílùúbìnrin. Níbi àjòjì gbòdògbò bẹ́ẹ̀ pàṣẹ àìlára ló dífá fájòjì gbòdògbò èyí tí ó lọ rèé bá wọn múlẹ̀ ibùdó níbú olúwẹ̀rí. Ǹjẹ́ ire owó níní ni wọ́n ní? Ta ni mọ̀? Ta ni lè mọ̀ gbẹ̀yìn ayé mi? Ire aya fífẹ́ ni wọ́n ní. Ta ló mọ̀? Ta ló lè mọ̀ gbẹ̀yìn ayé mi? Ire ọmọ bíbí ni wọ́n ní láyé. Ta ni mọ̀? Ta ni lè mọ̀ gbẹ̀yìn ayé mi? Ire gbogbo tí wọ́n ní láyé. Ta ni mọ̀? Ta ló lè mọ̀ gbẹ̀yìn ayé mi?
gbogbo àwọn ará ìlú àtọba àtìlú tí wọ́n kó lẹ́yìn bí wọ́n ṣe wólẹ̀ fún yẹn pé tọ̀ wọ́n bínú o, á jẹ́ pé àṣẹ Olódùmarè ó pàpà ṣe lórí rẹ̀ náà nù. Lóòótọ́ ló sọ pé ọtí ìṣetán kú, ìwọ náà rí wá di alààyè ọkàn, ó tún wá dúró ọlọ́lá, ó tún wá gorí ìtẹ́. Nítorí náà ohun tí ifá yìí ń sọ fún wa, odù fún ògùn ìwé yìí tó ń sọ fún wa ni pé kí a má ṣe rora wa pin nínú ipòkípò tí a bá wà, bí ó ti wù kí ó le tó, ẹ dákun owó wá, ẹ má jẹ́ ká rora wa pin. Ohun tí ò tí ì tó lónìí ó sì ń bọ̀ wá ṣẹ́kù lọ́dọ̀ọ̀la. A ní jìyà, ìyàwó ní jẹ wá. Ẹ làbọrú, ẹ làbọyè.